for láíláí. ẹ̀gbọ́n ọ̀dẹ̀ tó ń sọ lẹ́nu àfi kí wọ́n fẹ́ ẹ̀gbọ́n ìwọ lọ́ọ̀bù ẹ̀gbọ́n mi ó tí ì dẹ́ bí ọ̀dọ́ ẹni tó lọ́ọ̀bù because ó ò lè fẹ́ ẹ̀gbọ́n mi. ṣé ìlú ni òní ó ní bá ṣe jọ máa ń ṣe àjọ máa ń play gbogbo géèmì ní àṣẹjọ máa ń ná àwọn ọmọ mi. but eléyìí àfi ká ṣe o àbí ta ló fẹ́ jẹ́ bàbá ẹ̀ ṣé ìwọ ni kí n gbé wá fún wọn. wọ́n máa wá síbẹ̀ kí wọ́n máa halẹ̀ wèrè bí ìlú nígbà tó máa ṣe shit tó mọ̀ ṣe dáadáa èèyàn tó dẹ̀ gbà tó dẹ̀ lówó lọ́wọ́ tó dà tó mọ ṣẹ́ṣẹ́ tó mọ kíní yìí ṣe. mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sẹ́ni tí ò ní past ẹ̀. past eléyìí ó máa affect future ẹ̀. jọ́kí bẹ́rẹ̀. pàdé mi òun nìyẹn. kí ni problem ẹ̀ gan-an. cos kò yé mi iṣẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 200k kí ni kí n fi ṣe mo sọ́ọ̀rì àní nǹkan kan láti bẹ̀rẹ̀ o. ẹ̀yin abiyamọ ayé abiyamọ ọ̀run ta ni mo ṣe tí ó lè dáríjì mi tó fi Káúsárà ṣẹgbà fún mi. ṣé kò sí pé òun wọ ọmọ burúkú ọmọ òṣì tó kọjá yẹn. ṣé èèyàn kọjá sá mi ò lẹ́nu ìbọn. ó bẹ́tà kó má rí ó bẹ́tà kó má rí because bí ṣe wà yìí I can't afford to share my love with anyone. mọ́mí kò wáì ṣé mo rí ibìkan ni. mo bá fi ọmọ ẹ. jẹ́ mi lóhùn ṣé mi ò mọ̀ ẹ́. baby sorry baby I'm coming. Masa, ó sọ fún mi mo dẹ̀ bá bẹ́ẹ̀. ṣó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí sí ṣó ti rí gbogbo ẹ̀ báyìí sí tó bá jẹ́ pé ó ti sọ fún mi ní gbogbo rọtìrọtì yóò lè ṣẹlẹ̀. ọmọ tó ń kówó yìí sílẹ̀ náà wọ́n fẹ́ gbádùn owó wọn.